kárí ọmọ yìí mò ń jẹ́ ọ èmi rè é mò ń bẹ ń bí. Ọlámídé Ṣọ́mbẹ́ lẹ́ni àbòròdé. Òde kẹ̀ mọ wà hàn yín mọ mi kalẹ̀. Àkọ́bẹ́pọ̀lẹ́ mọ gbára lẹ́nu mi ni. Sáàmúẹ́lì Olúbáyọ̀ mi ọmọ Ògúnléke Ṣọ́mbẹ́ lẹ́ni àbòròdé. A ní wò lé lọ bí kán mọ wà ń kalẹ̀. Ọlámídé pírísẹ́ńtà o. Mò ń jẹ́ ọ ọkùnrin ló ń ké sí akínú. Nìṣólẹ̀. Káyìmádé. Ọlámídé. Dámilọ́lá kéwì sóò ní ṣe nǹkan mi fún mi báyìí. Orí mi mọ̀ ń wú. Òpó mú lẹ́rọ ni o. Àwa ni. Ìwà lọmọ òpó mú lẹ́rọ mọ́jà lẹ́kọ̀ọ́. Ọmọ ìbánidélé. Òpóròṣọ, òpó gbàjà. Dámilọ́lá kéwì. Ìwà lọmọ níní. Tí bá ṣọwọ́ mi. Bẹ́ẹ̀ni. Ìwà lọmọ bàrà bírí o. Bá sì ní ọwọ́ gbowó. Bẹ́ẹ̀ni. Oríṣiríṣi nǹkan là ń bá máa rí. Wọ́n bọ̀ ń ta o. Bíbí ọ̀ṣẹ́ṣọ́. Oríṣiríṣi ìdí là ń bá máa wò ìṣàní. Wọ́n tún sọ yìí mọ́. Bí kókó, bí urun, bí dùgbẹ́, yẹ gbẹ́rẹ́, ọba Ọlámídé. Dámilọ́lá kéwì mò ń jẹ́ ọ. Yàtúbà délé bàbá rẹ̀ ni. Àbà. Ìkòyí ẹ̀ṣọ́ níran bàbá tó bí ọlọ́mọ ni. Ìwọ ni kò yẹ ṣọ́. Òbí lọ́lọ́ àkútà pọ́tìrọ̀. Orí mi ṣe. Ìwọ ló máa rọ ni. Ìwọ ló máa rọ ni. Àrọ̀ ní kútorí ti díwọ́ gbọ́ngàn lọ́wọ́ ẹ̀rù. Wà lógún burú ìkọyọ̀ délé pẹ́. Wà lógún burú ìkọyọ̀ pẹ̀lú àwọn lọ́kàn ní. Àdójòkó ilé gan. Alápọ̀tà bí wọn lóko bàbá lákùn bàbá yín rojú ogun ni. Ebógun pa wọn náà ẹ̀ka dọ̀tà. Ọkọjá yẹn bẹ̀rù. Èsìlẹ̀ èrìndì sùtà. Èjì tó kù lẹ́rí mọ́lẹ̀ bí wọ́n máa kú jẹ́ kú jẹ́ kiri. Ìwọ lọ́mọ kú balẹ̀ ikú torí. Àkàràmọ̀ tó balẹ̀ wá jẹ̀dọ̀. Tètèrí òtètèdè ló balẹ̀ ló jẹ fún alákọ̀ọ́ni. Ìwọ lọ́mọ gbélé. Gbẹgbẹ mọ́ àti ẹgbẹ́ yọ ẹgbẹ́ kìmọ̀rin ẹgbẹ́ bàdàn. Kí là ń wá ká?